Alaikum warahmatullahi wabarakatuh. Gbogbo àwa àfà ọ̀rọ̀ pé ẹ máa ṣe wáàsí ọlọ́bẹ̀ ẹyọ kan ló wà ńbẹ̀ yìí. So ogun ìmọ̀ ti dé àti tìlàkàì. Ẹ já gbọ́ nǹkan tí Tani Olohun sọ. Tẹ́ bá gbọ́ tán èsì rẹ̀ ń bẹ lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Tani Olohun sọ. Mo kí o gbọ́ ẹ̀yin mùsùlùmí káàkiri àgbáláyé. Mo ní ìbéèrè kan pàtàkì fún gbogbo ẹ̀yin mùsùlùmí. Ìbéèrè ọ̀hún ni pé ogun tí wọ́n ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ogun tí wọ́n ló jà, ṣé ìdigunjalè ni àbí ogun ẹ̀sìn? Torí nígbà tí àwa ní Islam tá a kéré, ohun tí wọ́n sọ fún wa ni pé wọ́n l'Ànábì ò jagun torí owó àbí torí dúkìá. Wọ́n ní Ànábì jagun defensive war, wípé àwọn kèfèrí wọ́n wá bá Ànábì, wọ́n fẹ́ pa á. Ó ní Ànábì ṣe rí gbọ́ mẹ́sẹ̀jì pé kóhun ó jagun láti defend ara òun, pé kí wọ́n tó pa òun o kóhun ó pa wọ́n. Èyí tí wọ́n fẹ́ bèèrè ni pé ṣé ogun tí Ànábì lọ jà ṣé ìdigunjalè ni àbí ogun ẹ̀sìn? Pẹ̀lú tí àáfàá yìí sọ yìí. Wọ́n darí ogun Badr, wọ́n sì kó àwọn nǹkan ogun darí, kì í ṣe pátá gangan, aṣọ yẹn bí aṣọ wíwọ̀ bí aṣọ òbúra kankan bẹ́ẹ̀ yẹn ni. Gẹ́gẹ́ bí tí àáfàá yìí sọ yìí, tẹ́tòótọ́ ogun ẹ̀sìn l'Ànábì jà fẹ́ pé defensive war, pé kó mọ́ pọ̀ òun ni nígbà wọn dé látọjú ogun. Wọ́n ṣe ń kẹ́rù bọ́dà tó látọjú ogun tó ti wá ń pín ẹrù tábùtọ́ tí Hamza mú tẹ́lẹ̀ mú tó fi fà á tó fi wá débi pé wọ́n á sọ pé wọ́n parọ́ mọ́ Ànábì wípé ó jí nínú nǹkan ogun, òun náà fi sọ pé ó jí pátá. Táyé pé tòótọ́ ogun ẹ̀sìn ni, kò yẹ kó lè mọ kó nǹkan bọ̀ láti ojú ogun. Ṣé ogun ẹ̀sìn wọn lọ jà ni àbí ìdigunjalè? Ṣé ẹ̀yin náà ti gbọ́? Arákùnrin yìí ń béèrè pé ṣé Ànábì ṣé wọ́n lọ digunjalè ni, torí kí ló dé tí wọ́n ń pín àwọn ẹ̀bùn gbà tí wọ́n dé. Èsì ni pé wọ́n lọ digunjalè, gẹ́gẹ́ bí ó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ akọni jagunjagun ní ilẹ̀ Yorùbá wa yìí náà wọn kì í ṣe adigunjalè, wọ́n sì máa ń kó ẹrú àti ẹrù. Lẹ́fi sọ pé ẹni tó lẹ́rú òun náà ló ní ẹrù. So n tí ń bẹ ti pẹ́ ìṣesí ogun ni, wọ́n kó ẹrú wọ́n sì kẹrù. Tí èèyàn bá ní èsì míì tó lè fọ̀, kí ọkùnrin wa yìí máa rántí wípé àwọn bàbá wa tí wọ́n ti lọ, àwọn jagunjagun, wọ́n sọ pé ẹni tó lẹ́rú òun náà ló ní ẹrù. Bí àwọn bàbá wa ṣe ń kó ẹrú wálé àti ẹrù lójú ogun àti ẹrù tí ẹrú ní, bí wọ́n ṣe ń kó wá bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe ní gbogbo bí náà. That is nature of war. Assalamu alaikum.